ẹ̀yin kí n kéré wá sáì dá o. àmọ́ yín o àmọ́ yín o àmọ́ yín àtúntò. ẹ̀yin kí n kéré wá sáì dá o. onígbà yóò bá yẹ bá. so kárí o gbèrè o ìjọ mẹ́ta so ànáyé ṣé dédé rògbòdìyàn Ukraine àti Russia ṣé dọ̀dọ̀ wẹ́ ẹ máa dọ̀dọ̀ ẹ dédé ẹni o Ọlọ́run abáyé dá wọ ogun náà dúró dẹ́kun ayọ̀ ọmọ náà Ọlọ́run àdá ẹni Ọlọ́run àdá sí abáyé dá sí kí n tu Amẹ́ríkà kí n tu Amẹ́ríkà ẹ̀yìn bí lórí Ijebu omi dẹ̀ wọ Amẹ́ríkà náà ìlú mú kò fẹ́ mú rẹ̀ ṣe kí n fọ mú ìlú dẹ̀ Amẹ́ríkà mo wà níjọ́sí èèyàn bá jáde lọ kẹ́m kí máa nùkù mọ́lé kí máa gbójú wíńdò rororo máa bẹ́ẹ̀dẹ̀ ajáre létí olúwa rẹ̀ èèyàn tó kọ ènìyàn nílé òrùn pákó kó máa tutọ́ lójú wíńdò rẹ̀ ẹ̀wá àwọn ọmọ ẹ̀ tó kọ kàn bá wò tẹlifíṣọ̀nù kan wò Shawn Michael bó ṣe ń fò nínú WWE èmi tí sùn jẹjẹ tó tí wọ́n máa wò ṣe fò kàn máa fò lómi láyà ìgbòrà máa lọ́rùn fọ́ ogun àwọn iye wọn bá dẹ̀ sàrí jálẹ̀ àwọn ọmọ yẹn dẹ̀ máa fọ. I'm playing with grandpa I'm playing with grandpa àwọn èèyàn dẹ̀ máa fọ. Bàbá wọ́n bá yín ṣeré ní nàá àbọ̀ ogo ṣọ́ wọ́n ń bọ́ mi ṣeré ní nàá bí kò ń bọ́ mi bébí yá òtútù kọ́ ìyẹn lè bẹ̀rù wò ní ojú lẹ́yìn wá bá dẹ̀ ti di ṣọ́mà àbí èsì ṣọ́mà kọ́fọ́ ń ṣọ́mà màá wá nígbà ẹ̀yìn nínú náà ń bẹ̀ ilé ìwà ń bẹ̀ Amẹ́ríkà náà ẹ̀yìn nínú ìjọba ń bẹ̀.